Ǹjẹ́ mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí ètò wa ètò àgbọ́kọ́gbọ́n. Kí ni tí a fẹ́ bá wa sọ lénìí? Ohun tí a fẹ́ sọ náà ni ìwà gẹ́gẹ́ bí ohun tí ó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé ẹ̀dá. Ìwà lọba àwúre, ìwà a máa gbéni débi gíga, bẹ́ẹ̀ sì ni ìwà a máa jáni kulẹ̀. Ìwà ṣe pàtàkì jù nítorí wípé ìwà jẹ́ ohun tó gbòòrò nínú ìgbésí ayé ẹ̀dá. A máa gbéni débi gíga, ìwà sí òbí, ìwà sí ọ̀rẹ́, ìwà sí alábàágbé, bẹ́ẹ̀ sì ni ìwà wa lẹ́nu iṣẹ́. Báwo ni a ṣe ń hùwà sí òbí? Báwo ni a ṣe ń hùwà sí àwọn ọ̀rẹ́ wa? Báwo la ṣe ń hùwà sí ìyàwó wa nínú ilé? Nítorí wípé ìwà jẹ́ ohun tó máa ń gbéni débi gíga. Ìwà a máa ran ẹ̀kọ́ ẹni lọ́wọ́, bẹ́ẹ̀ sì ni ìwà a máa ran ètò ọrọ̀ ajé ẹni lọ́wọ́. Béèyàn bá ń ṣe ọrọ̀ ajé, téèyàn bá ní ìwà, ó pọn dandan irúfẹ́ ọrọ̀ ajé bẹ́ẹ̀ yóò wálẹ̀. Béèyàn bá sì ní ìmọ̀ ìwé, téèyàn bá ní ọgbọ́n lórí, tí kò bá ní ìwà, aṣiwèrè ni wọ́n mọ̀ pé nínú àwùjọ. Ìwà ṣe pàtàkì jù, ìwà wúlò nínú ìgbésí ayé ẹ̀dá. Ọmọ tó dára tí kò ní wà ńkọ́, báwo ló ṣe fẹ́ rí ilé ọkọ gbé? Làwọn bàbá wa ṣe máa ń sọ wípé obìnrin sọ̀wànù, ó lóun ò rí ilé ọkọ gbé. Obìnrin sọ̀wànù, ó lóun ò mórí ọkọ wáyé. Ìwà ṣe pàtàkì, bẹ́ẹ̀ náà ni fún àwa ọkùnrin náà. Ìwà ṣe pàtàkì. Irú ìwà wo là ń hù sí ọkọ wa nínú ilé? Irú ìwà wo là ń hù sí ìyàwó wa nínú ilé? A lọ sọ pé mi ìgbádùn ìyàwó mi, ìyàwó mi ṣe ń hùwà báyìí. Báwo ni ìwà tiẹ̀ náà ṣe rí sí ìyàwó rẹ̀ nínú ilé? Bẹ́ẹ̀ náà sì ni ọmọ, torí wípé ìwà tí a bá hù, òun làwọn ọmọ wa ó mú. Wọ́n ní ọmọ òní gọ̀gọ̀gọ̀gọ̀ kọ́mọ̀mọ̀ ìkùlé ìyá ẹ̀. So ìwà ó ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá. Ohun tá a bá hù, òun la yóò bá wa sọ. Ìwà tá a bá hù, òun la yóò wí. Wọ́n sì sọ wípé orúkọ rere ó sàn ju wúrà òun fàdákà lọ. Ìwà ṣe pàtàkì jù láàrin ẹgbẹ́, láàrin ọgbà, níbi gbogbo tá a bá bára wa. Ẹ jẹ́ ká hùwà rere ló tọ́. Ìwà ìkà kò pé, ìwà rere ló tọ́. Nínú ayé yìí, ẹ jẹ́ ká hùwà rere níbikíbi tá a bá dé. Nípa ìwà, wọ́n lè fi wá so lórí ohun tó pọ̀. Nípa ìwà, wọ́n lè fi wá síbi tó ga. Ṣùgbọ́n tí èèyàn bá níwà, ẹni yẹpẹrẹ nírú wọn láwùjọ, wọn ò ní fojú rere wò wọ́n. Ìwà ṣe pàtàkì. Wọ́n fẹ́ sọ wípé ìwà ó ju owó lọ. Ìwà a máa mú owó wá, ìwà a máa mú àánú wá, ìwà a máa mú oore wá lóríṣiríṣi. Ibikíbi téèyàn ò lérò, tí èèyàn bá ní ìwà, tí èèyàn bá débẹ̀, ẹ jẹ́ ká rí ìwà ọmọlúàbí lára wa. Ọmọlúàbí ò kì í rojú, ọmọlúàbí ò kì í kùn, bẹ́ẹ̀ sì ni ọmọlúàbí a máa hùwà dáadáa nínú àwùjọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa nígbà gbogbo wípé àtẹ́lẹwọ́ ẹni kò kì í tan ní jẹ o. Ní tí èèyàn bá jìyà fún ló máa ń tọ́jọ́, ohun tá a bá fara ṣiṣẹ́ fún ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Ìwà ó ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá.